Aha, ẹ tó kú dédé wòyí o ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tí ẹ̀yin ọmọ Yorùbá bá ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ṣé rí ó ti ń débi sísúnsìn ọ̀rọ̀ dẹ̀ ti máa là gbogbo àná láti mọ̀ pé tó bá ti ń débi sísú dandan ni kí fúrọ̀ là. Ẹskísà torí Ọlọ́run àdánwò burúkú tó ń ṣẹlẹ̀ ń sìn kò ṣeé bí àmọ́ ìjọba kọ́ ló dẹ̀ ń fà á, tìjọba yàtọ̀ á sọ tìjọba fún wọn. Mi ò fẹ́ ṣó ẹ̀ lórí fíìmù mi tàbí fídíò mi níbi tí mo ti rí àwọn Fúlàní tí wọ́n wà ní oko àgbàdo tọ́kọ àgbàdo yẹn lọ rẹpẹtẹ, gbogbo yín náà lẹ ti máa rí lórí íńtánẹ́ẹ̀tì, tí wọ́n dẹ̀ ń gé àwọn àgbàdo yẹn lulẹ̀ fún àwọn màálù wọn tó ń jẹ mi ò fẹ́ ṣó ẹ̀ ìbànújẹ́ ni ìbànújẹ́ ló jẹ́ fún àgbẹ̀, ìbànújẹ́ ló jẹ́ fún gbogbo ẹnikẹ́ni tó bá mọ rírì nǹkan ọ̀gbìn ní gbígbìn. Ìbànújẹ́ burúkú ni, that is why tó fi jẹ́ pé mi ò lè fi hàn wá. Ṣé rí, enough is enough, sir. Bàbá Asiwaju Bola Ahmed Tinubu, enough is enough. Nítorí ká mọ̀ kú ká padà lọ́nà. Lótìtọ́ ọmọ wa lẹ́yìn, bàbá wa ni yín. Àwa ọ̀dẹ̀ ní gbogbo nǹkan tó máa pa ẹ̀mí yín lára, àwa ọ̀dẹ̀ ní fẹ́. Ọlọ́run Elédùmarè ń bọ́ ọmọ Yorùbá tó bá ń fẹ́ ìpalára fún ẹ̀mí ọmọ Yorùbá ẹgbẹ́ olórí burúkú ọmọ Yorùbá ni. Mi ò sọ pé tó bá ń wá ìpalára fún ọ̀tá ẹ̀ o, tọ́rọ̀tà ẹ̀ náà ń wá ìpalára fún ẹni, o lè wá ìpalára fún ọ̀rẹ́. Ṣùgbọ́n ẹni tí ò ní nǹkan kan, tí ò ṣẹ̀, tí ò rò ẹ́, tó kàn déédéé ń bínú bí àwọn kan ṣe ń bínú Asiwaju Bola Ahmed Tinubu yẹn, kò yé mi mọ̀ ń tọ́ra lọ́wọ́ wọn. Ó lóòótọ́ òun ló ń ṣe olórí ìjọba, òun ládẹ máa gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ òun ló máa carry responsibility ẹ̀, but kò sá fún responsibility òun. Gbogbo ìgbà tó bá ń bá wa sọ̀rọ̀ ló jẹ́ ká mọ̀ wípé responsibility òun ò sá fún. Gbogbo ìgbà tó bá ń bá wa sọ̀rọ̀ bí ẹ̀bẹ̀ ni pé nǹkan ti bàjẹ́ jìnnà, nǹkan ti bàjẹ́, àwọn ṣẹ̀ṣẹ̀ máa tó ṣe díẹ̀díẹ̀ ni, ẹ̀kan náà kọ́ ló máa dáa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àwọn kan ń bú wọn náà ni. Ìyẹn kọ́ tiẹ̀ ní nǹkan tí mo bá wá lénìí, àwọn kan ń bú wọn yẹn kọ́ ni nǹkan tí mo bá wá lénìí. Àwọn kí ló ń porúkọ ẹ̀, nǹkan kan tó ṣẹlẹ̀ again tí mo fi sọ, tí mo fi àwọn nǹkan tí mo fi conclude lẹ́nu ara mi pé enough is enough, ó ti tó gẹ́ báyìí, ni pé rí ọlọ́kadà kan tí ọ̀kadà ṣe rí tráfíkì kan tí ọ̀kadà pa, gbogbo wa la rí lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo wa la rí. Mi ò tó lè gbèrú yẹn náà wá sórí fídíò tèmi. Ẹ dákun, ní ọ̀sán gan láì ṣe òru, ọlọ́kadà náà ni wọ́n ló pa. Àwọn ọlọ́kadà dẹ̀ ń gun orí ẹ̀, àwọn ọmọ Haúsá, àwọn ọmọ Fúlàní tẹ́ ń gun ọ̀kadà tí wọ́n ti dà wá sí ọ̀dọ̀ tiwa yẹn, wọ́n dẹ̀ ń gun orí rẹ̀. Ní ọ̀sán gan wọ́n dẹ̀ ń fi ọ̀kadà gun orí ẹ̀, wọ́n dẹ̀ ń fi ọ̀kadà gun orí ẹ̀, wọ́n dẹ̀ ń fi ọ̀kadà gun orí ẹ̀. Is that not enough fún Lagos State láti sọ wípé gbogbo àwọn ọmọ Fúlàní tẹ́ ń gun ọ̀kadà yẹn òun ò fẹ́ rí wọn mọ́? Is that not enough? Ṣé kìí ṣe ọmọ tiwa ni wọ́n pa yẹn ni? Ẹ dákun, ẹ wo bí tí ìran olórí burúkú yìí ya wèrè dé, ẹ wo bí táyé wọn ti bàjẹ́ dé. Ní ọ̀sán gan níbi tí kìí ṣe ìlú ẹ dẹ̀ fi ọ̀kadà pa traffic warden, àbí traffic warder ni, ẹ fi ọ̀kadà pa traffic warder. Ẹ dẹ̀ wá ń gun orí ẹ̀ lọ, gun orí ẹ̀ bọ̀, gun orí ẹ̀ lọ, gun orí ẹ̀ bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yìí náà lẹ́tí máa ti rí lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ dákun, irú àwọn bàbáríkì wo làwọn eléyìí? Irú ìran burúkú, ìran aláàbí, ìran orí burúkú wo leléyìí? Ẹ dákun, ṣé
níbo làwa eléyìí àwa àtàpẹ̀ láwọn eléyìí ti jọra àwa ẹ̀dá kan torí Ọlọ́run? Níbo ni àwa eléyìí àwa pẹ̀lú àwọn ìran òfò ìran tí ó sorí burúkú gbẹ̀yìn ayé wọn yìí níbo la ti jọra wa? So possible fún ọmọ Yorùbá kan kó hìtì ẹnìkan ní Kano tàbí Kaduna tàbí anywhere ní north kó hìtì ẹ̀ káwọn ọmọ Yorùbá máa fi kó pa káwọn ọmọ Yorùbá máa fi ọ̀kadà gún lórí? Ẹ dákun, so possible ni? Ọ̀rọ̀ lásán tó bá sọ tó bá ti bọ́ sápò bínú wọn dẹ̀ sọ ẹ́ lóko tó fi kú, wọn dẹ̀ dáná sun ẹ́ nílùú tiwọn o. Lọ́rọ̀ lásán bẹ́ẹ̀ sọ̀rọ̀ lásán ìlú tiwa ẹ wá fi ọ̀kadà gbá yẹn pa àyàn sílẹ̀, ẹ tó wá ń fi ọ̀kadà gùn ní kì í ṣe lóru tá a máa ní bọ́yá rína rí pé òkú wà ń bẹ̀ ni lọ́sàn-án gan gbàìgbáyé. Ọlọ́run bayọ̀ yín jẹ́ Fúlàní. Gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ ẹ̀ ń ṣèṣekúṣe, gbogbo ẹ̀yin Fúlàní tẹ́ ẹ̀ fẹ́ káwọ́ ọ̀rọ̀ kan balẹ̀, tẹ́ ẹ̀ fẹ́ kí ọmọ kan balẹ̀, ẹ parẹ́ gbẹ̀yìn ni, ẹ parẹ́ gbẹ̀yìn ni. Ẹ dákun ẹ̀yin ẹ má bínú pé mò ń ṣépè, ẹ má bínú. Enough is enough. Enough is enough. Bára wa dọ́gba, a kì í sọmọ ìyá kan, kò síbi kankan tá a gbà jọra wa. Wàláì kò síbi kankan tá a gbà jọ ara wa. So tá a bá wá sẹ́rí, ó kàn wù mí kí gbogbo wa náà mọ̀ pé àwa náà ní láti tẹ̀léra wa díẹ̀. Kì í ṣe gbogbo nǹkan náà la fi máa yapa ẹnu sí àwọn ọmọ ìyá tiwa. Ẹ wo bọ̀bọ̀, ẹ wo ọ̀rọ̀ ó ṣe jẹ́ẹ̀tì. Ẹ dákun, tí wọ́n bá ra jẹ́ẹ̀tì fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣó pọ̀ jù ní? Ẹ dákun torí Ọlọ́run ẹ sọ fún mi. Àwọn pásítọ̀ kan sọ wípé nígbà COVID-19 ni òun rówó òun ra jẹ́ẹ̀tì òun kẹta. Pásítọ̀ ń lo jẹ́ẹ̀tì mẹ́ta. Ẹni tí ó ń secure gbogbo orílẹ̀-èdè yìí tó jẹ́ number 1 citizen, ẹ wá ń kọ̀ndẹ́mù pé wọ́n fẹ́ ra jẹ́ẹ̀tì fún nígbà tó jẹ́ pé gbogbo èyí tí wọ́n ń lò tẹ́lẹ̀ ti gbó. Èrò ọkàn yín náà sáà ní bíi kíbàlù rẹ̀ ọ̀sá àjà kó kú kọ́mọ yín padà sórí oyè. Ọlọ́run ní fún yín ṣe tó bá jẹ́ èrò ọkàn yín nìyẹn. Àtàwọn tó jẹ́ tiwa tí wọ́n ń bá yín èrò bẹ́ẹ̀, béèyàn bá rọ aburú sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí tó ń ṣe tiwa lọ́wọ́lọ́wọ́ yìí, bí ògo ṣe jẹ́ tọ́lọ́run, aburú yẹn padà sórí ẹ̀ ni. Ẹ wo nǹkan, ẹjọ́ wo ni mo bẹ̀rẹ̀ sí ní sọ wípé káwọn èèyàn máa sọ nǹkan tó máa múnú èèyàn dùn. Ẹ má dẹ́rùbà wá, yé wọ́n tó ti dé o, wọ́n tó ti ṣe kíní kan. Ẹ má dẹ́rùbà wá mọ́. Ọjọ́ wo ni mo sọ yẹn sẹ́yìn náà? Ẹ dákun, ọjọ́ wo ni mo sọ ìyẹn sẹ́yìn? Now, so àwọn kọ̀ọ̀kan tó ti wá jáde sìn, àwọn tí ò fìgbà kankan rí dáadáa tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe, wọ́n ti wá ń sọ dáadáa ń pa ẹ̀. Bẹ́ẹ̀ gbogbo dáadáa táwọn rí, èmi ti rí tipẹ́tipẹ́, wọ́n ti bèbè sọ tipẹ́. Ṣùgbọ́n kì í ṣe gbogbo nǹkan la máa gbé wá sórí íńtánẹ́ẹ̀tì. Ó yẹ ká ọpọlọ sọ fáwa náà wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè sọ ń bì báyìí náà, torí tá a bá sọ ń bì bá ti sọ fún gbogbo ayé nìyẹn. So ṣé àṣírí pé ok mo fẹ́ ṣe nǹkan dáadáa fáwọn èèyàn mi, ṣé ló yẹ ká máa gbé wá bì báyìí ni? Ṣé ló yẹ ká máa gbé wá bì báyìí? Ká máa mú inú àwọn ọ̀tá, ká máa mú inú wọn rú. Bọ̀bọ́ ọmọkùnrin kan wèrè tí wọ́n ń pè ní Rufai Oseni, ṣẹ́gbọ́n tó fi ẹnu ara ẹ̀ sọ. Ṣùgbọ́n inú mi dùn pé ọmọ Ìgbò ẹgbẹ́ rẹ̀ ló fún lésì. Ẹ dákun, mo fẹ́ máa play nǹkan tó ọmọ Ìgbò yẹn sọ, tẹ́ ẹ fi mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn lórí burúkú, kì í ṣe gbogbo èèyàn lórí ire ò pé. Ẹgbọ́n tí ọmọ Ìgbò yẹn sọ fún ọmọ Ìgbò ló náà, ẹgbọ́n tó sọ fún Rufai Oseni. Mọ̀ ń bọ̀, ẹ má bínú. Ẹ má bínú, mo fẹ́ play kíní yẹn ni. Mo fẹ́ play nǹkan tó sọ fún yẹn pé kẹ́ ẹ lè mọ̀ pé
olórí burúkú àwọn èèyàn pọ̀. Kẹ́ lè mọ̀ pé olórí burúkú àwọn èèyàn pọ̀. Ẹ má bínú ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọ̀rọ̀ Rufai nìyẹn ni mo fẹ́ play. Nígbà tí ó jẹ́ wípé èrò ọkàn wọn ni pé bí kẹ́niyàn sáà máa lo àwọn àlòkù kí ni wọ́n porúkọ ẹ̀yẹ àlòkù plane yẹn kí plane ọjà kó kú dànù, èrò ọkàn wọn nìyẹn. N táwọn fẹ́ nìyẹn. Èdùmàrè ni ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀. N táwọn fẹ́ nìyẹn. Ẹ má bínú. Kíní yẹn ń lòdù díẹ̀, ó ń lòdù ní. Give account of how many people Boko Haram has spied. But we cannot give account of how many people Rufai Hussaini have destroyed intellectually. There is nothing as bad as lies. You see this guy, Hussaini Rufai of Arise TV. This guy has done more harm than good to Nigeria and Nigerians, especially the Igbos. Igbo don't want to talk about this for a very long time, but I decided to talk about it now that this issue of presidential jet is on the front burner. Hussaini Rufai is being celebrated among the Igbos as a hero, whereas in reality, he's a virus, he's a cancer that has destroyed a lot of Igbos mentally, intellectually. Anybody that needs fanatical followership, the Igbos are always their target. Yes. Once they have access to the media and they want committed followership, they always penetrate the Igbos and begin to speak on their behalf because they know our weakness as a people. A lot of popular people, a lot of influential people in Nigeria have actually taken advantage of the Igbos. But I found that of Rufai Hussaini very painful because I found out that Rufai knows what he's doing. He did his homework very well. He understands that the Igbos like heroism. The Igbos like to idolize. The Igbos like eloquent speakers. Igbos appreciate oratory prowess. They like good orators. Igbos show support and loyalty to anybody who has the audacity of Nnamdi Kanu. And Rufai actually fit into this. So he took advantage of our people. This is exactly the same thing that Femi Fani-Kayode did. When he was a political orphan, he began to speak in support of the Igbos. The Igbos rallied behind him. As soon as he felt welcomed by some political element in the system, he turned against the Igbos. Igbos don't know their friends and their enemies. They feel behind anybody that talks in their favor, that sings their praise. It doesn't matter if the person is talking out of conviction or is doing that. He misinformed a lot of people, and they have started again. What is wrong in buying presidential jets for the president? For God's sake. I don't know if a lot of people understand that most of these jets they are outdated. Most of them are 60 years old, some of them are 70 years old. And you could see with what has happened in Malawi and in Iran, the old age is beginning to tell on this plane. Is saying that we are not supposed to buy a presidential jet for the president because Nigeria is going through economic hardship. Do we really understand the position of the president? We must be sincere. Being knowledgeable is one thing. Being intellectually honest is another thing. The problem we are having in this country is that some of our intellectuals are not honest. They are misleading the people. They are changing the narrative. They are advancing false narrative. And people are buying them. They are telling all these lies in their own interest and at the detriment of the Nigerian youth. Do you know what it takes to unlearn and relearn? People should stop taking advantage of Igbos. Look at Idris Abdulkarim. You sang your music. You presented the Hausas the way they should be presented. You presented the Yorubas the way they should be presented. When they got to the Igbos, you began to play with our emotion that Igbos are being discriminated. Why don't you present the Igbos as the Hausas and the Yorubas? They are going through the same thing. People should stop. Ẹ má bínú, kíní yẹn kọ́ọ̀tì ni. Bó tilẹ̀ jẹ́ wípé ó ti fẹ́ tán náà tẹ́lẹ̀. Ẹ má bínú. Ẹ dákun, Igbo lẹni tó ń sọ̀rọ̀ yẹn o. Ìwọ ọmọ Yorùbá tínú ń bí ẹ sí pé wọ́n fẹ́ ra jẹ́ẹ̀tì láti lè safeguard láìfù Asiwaju Bola Ahmed Tinubu tó jẹ́ ọmọ tiwa, tó jẹ́ bàbá tiwa, tó jẹ́ ẹ̀gbọ́n tiwa, tó jẹ́ àbúrò tiwa. Ìwọ tínú ń bí gbọ́n tó ọmọ Igbo torí ẹ̀ pé ọmọ Igbo tí ò ní sórí burúkú gbọ́n tó fi ẹnu ara rẹ̀ sọ. That is why mo fi sọ wípé ńgbà míì náà èèyàn nídìí láti condemn gbogbo àwọn ọmọ Igbo yẹn.
ọ̀pọ̀lọpọ̀ Ìgbò míì orí ẹ̀ péjọ orí ọmọ Yorùbá míì lọ. Ìgbò míì wà torí ẹ̀ péjọ orí ọmọ Yorùbá. Ẹ dákun ẹgbọ́n tí ẹni yìí sọ, ọmọ Ìgbò lásán ẹgbọ́n tó fẹ́ máa rẹ̀ sọ. Olórí burúkú kan wà á tẹ̀bà tí wá ìtàn máa ra jẹ́ẹ̀tì fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, #1 citizen tó jẹ́ pé mo lè ka pásítọ̀ 10 tí wọ́n jẹ́ ọmọ Nàìjíríà tí wọ́n ní jẹ́ẹ̀tì. Òun ló wá di ọ̀ràn pé wọn ò gbọ́dọ̀ ní ọmọ olórí burúkú Rufai Oseni bẹ̀rẹ̀ sí ní criticize Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lé lórí. Ṣùgbọ́n àwa ò ní ẹ mọ̀ sọ ti yín. Wọ́n tẹ̀ ní kẹ́ ẹ sọ ti yín. Àdọ́lá tẹ̀ ní kọ́ lọ́wọ́ gbọ́rọ̀ sí yín lẹ́nu. Gbogbo ń tẹ̀ ń ṣe Ọlọ́run ò lè gbọ́rọ̀ sí yín lẹ́nu. Ọlọ́run ò lè gbọ́rọ̀ sí yín lẹ́nu. Nígbà tí ok ẹ má bínú. Brother mi kan wà, ẹ má bínú. Brother mi kan wà tí ó jẹ́ wípé gbogbo wa la mọ̀ bí ẹni mowó. Wọ́n ti jẹ́ bàbá hero láàrin àwa Yorùbá nation tẹ́lẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa àti ìwà wa àti ìṣe wa la fi lé wọn dànù. Ìwà wa àti ìṣe wa la fi lé wọn dànù. Ẹni yìí sáǹdì ní ọpọlọ bíi ọ̀rọ̀ tí mo fẹ́ rìlé yìí. Ọkàn mi ń bàjẹ́ bí mo ṣe fẹ́ rìlé ẹ̀, ṣùgbọ́n nítorí tí ẹni yẹn sọ ń gbé mi lẹ́mìí ni mo ti pè wọ́n láìmọye ìgbà tí fóònù wọn ò lọ, tí mo fẹ́ bi wọ́n léèrè pé ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọ̀rọ̀ tí mo fẹ́ tá a jẹ́ mi pẹ̀lú yín jọ sọ lánàá ṣé mo lè rìlé díẹ̀ ń bẹ̀. Mo text message sórí WhatsApp wọn, mo text message sórí message. Ìkankan ò lọ. Mo pè wọ́n bóyá wọn ò tán dátà ní, bóyá bí wọ́n wà kọ̀dẹ̀ sí nẹ́tíwọ̀kù mẹ́ẹ̀ ni kò yé mi. Mo pè wọ́n ní direct kò lọ. So gbogbo bí kíbi tẹ́ bá wà ẹ dákun ẹ forí jì mí lórí pé mo fẹ́ play voice tèmi pẹ̀lú yín jọ sọ yìí, torí nǹkan tó dùn mọ́ mi nínú ó dàbí ẹni pé èmi pẹ̀lú yín a jọ ní the same feelings. So gbogbo wa lájẹ tí fi àsìkò kan pọ́n yín lérí tá a gbé yín gẹ́gẹ́gẹ́gẹ́ láàrin Yorùbá nation. Gbogbo wa la mọ̀ ẹni tá à ń pè ní Bàbá Aliu. Gbogbo wa la mọ̀ ẹni tá à ń pè ní Bàbá Aliu. So ẹ má bínú torí Ọlọ́run. Ẹnìkan ló tún pè wọlé lórí kíni tí mo fi ya kíni, ẹ má bínú torí Ọlọ́run. A tó mọ́ra wọn papọ̀ náà. Kí n tó lọ sí ọ̀dọ̀ ẹni tí mo kọ́kọ́ mẹ́nu báyìí, mo kọ́kọ́ fẹ́ wá sí orí woman obìnrin kan torí àwọn èèyàn lọ́pọlọ, àwọn èèyàn ní ọpọlọ. Àwọn nǹkan kan ń jáde tó fi yẹ káwa náà mọ̀ pé a sì níran kan náà, a ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn tá a tẹ́jọ pín wa pọ̀ yìí, a ní nǹkan kan ṣe pẹ̀lú wọn báyìí. Ọmọ Haúsá obìnrin tó ní ọpọlọ ló sọ ọ̀rọ̀ yìí. Màá fẹ́ kẹ́ ẹ tún listen láti gbọ́ nǹkan tí ọmọbìnrin yẹn náà. I have been part of a committee that investigated the atrocities of the Boko Haram. Ṣé gbọ́? And that committee indicted the military more than anything else. There is no house in Borno that the military has not plundered. There is no house in Borno. There has been committee after committee set up by the government. And the government has failed to bring these people to book. In fact, this current leadership of the military in Nigeria today are an extension of that one. Ṣé gbọ́? And this government has failed to even acknowledge the reports of those investigations. We all know today that in this government, papers have been given, investigations have been made into the atrocities
and the corruption in the military. We all know today that the Air Force, the papers or the investigation of the Air Force has been made public. That of the Navy has been made public. But that of the Army has been swept under the carpet. Because they are not only sustaining it, they are not only retaining those culprits, but they are still serving in various capacities in this government, of a government that is supposed to be fighting corruption more than any other place, or more than any other thing. Now, with this, we should also look at the irresponsibility of the political elite. The political elite in this country have done nothing but to cash in on this poverty, on this ill education of the mass majority of Nigerians. They use them, they have used you and turned your psyche into slaves, slaves of religious and ethnic manipulations. No one has ever seen the son of a governor even going out to campaign. No one has ever seen the son or the daughter of the president going out to campaign. And no son of even a councillor, not to talk of a senator or a chairman or a governor. That has been slaughtered on the streets. But the idiots that call themselves the masses allow themselves to be used through religion or ethnicity to divert attention, but to continue to make you into slaves that will be exploited again and again unending. So until you put into your thick head that you are no slaves to anybody, that the resources of Nigeria is ours, then you will continue to be enslaved. You'll be where you are forever. I have never seen the son of the imam being slaughtered. Neither have I ever seen the son of the pastor. I don't know the difference between a Christian child and a Muslim child. Ladies and gentlemen, we can go on and on. However, the crux of the matter is that we don't have a nation. We don't. As it is. We don't have a country. We don't. Because the primary responsibility of every government, that which gives legitimacy to any government, is to secure the territorial integrity of that nation. That is all. And to provide security for lives and property. And to give us an enabling environment to live and to sustain our lives without hindrance, without fear of being kidnapped or being assassinated. That is the primary responsibility of any government. Any government that fails to do this lacks legitimacy to govern, and lacks and should be said to have failed, woefully failed. It is left to Nigerians now to decide, to wake up and say, have I been given what is duly mine? Have you received it? Or are you still parasites? Are you still slaves in your mentalities? You have to be able to think. As for our military, we are demanding a thorough overhaul of this military. Anything short of this is a cahoot. Anything short of this is, to say the least, the government is a beneficiary. The people in government are beneficiaries. So long as you see crime
within the prism of tribe or religion, you are part and parcel of the problem. Because you are perpetuating it, you are not looking for solutions. And what does it matter? What does it matter to the victim? Does it make any difference to the victims of Mambila, Benue, or Zamfara, under which government they were killed? Wow. The dead is dead. The dead is dead. The orphan is orphaned. The orphan is orphaned. Does it matter who made it happen or who allowed it to happen? It doesn't matter. So, ladies and gentlemen, I can't say much because I did not even prepare a paper. You have to forgive me. Prepare. We all have a responsibility, not only to ourselves, but to our children. Anybody, I have said, who sits on the fence without saying anything or doing anything is either a coward or a hypocrite, or both. So the choice is yours. I'm not a coward, I'm not a hypocrite. I'm a fighter. You are not. Fight along with you are a real fighter, yes. Yes. You are a real obìnrin nìyẹn. A woman. But tẹ́ ẹ bá wò dáadáa, obìnrin tó sọ̀rọ̀ yẹn kò lè jẹ́ Fúlàní, ó ń láti jẹ́ ọmọ Haúsá gangan, real Haúsá tí ò kìí ṣe Fúlàní, torí pé ẹ ní gbọ́rú nǹkan báyìí lẹ́nu Fúlàní. Fúlàní ò ní lè lanu sọ irú nǹkan tí ẹni yìí ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, Fúlàní ò ní sọ. Therefore, ó túmọ̀ sí wípé àwọn kan wà nínú àwọn ọmọ Haúsá tí inú wọn náà ò dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín wípé ìyàtọ̀ gédégbé wà láàrin àwọn tó ń jẹ́ Haúsá àtàwọn tó ń jẹ́ Fúlàní yìí. Gbogbo tí àwọn ọmọ Fúlàní ń fojú àwa rí bí ×10 ẹ̀ ń fojú àwọn Haúsá rí nílùú wọn. Wọ́n á jẹ odidi ìlú run, wọ́n á ṣe gbogbo ẹ̀. Gbogbo oríṣiríṣi tí wọ́n ń ṣe nílùú wọn nìyẹn. Therefore, tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá wá ń ṣẹlẹ̀, táàrí ẹnì kankan complain, tó jẹ́ pé lójú wa náà gbogbo nǹkan tí ò dá yẹn ń dá náà ni, then what are we? Asiwaju Bola Ahmed Tinubu, ẹ̀yin náà ti gbọ́ nǹkan tí àwọn eléyìí sọ báyìí, ẹ ti gbọ́ tí woman yìí sọ pé bí ó bá jẹ́ pé ẹ conspire pẹ̀lú wọn torí Ọlọ́run, ẹ̀yin náà ṣe bí àwọn èèyàn ti ṣe investigation yẹn, wọ́n ti parí investigation yẹn náà. Tí wọ́n bá ti ṣe ìṣẹ́ ti parí investigation yẹn, ẹ gba investigation yẹn kẹ́yìn náà ó ti ẹ̀ wò náà. Wọ́n ní wọ́n ti tàwọn Navy, wọ́n ní wọ́n ti gbà wò, wọ́n ti yẹ̀ wò, wọ́n declare public, tàwọn Air Force wọ́n declare public. Kí ló dé tí wọ́n ní declare tàwọn sójà public? Bàbá tẹ́ ẹ bá mọ nǹkan kan pa ẹ̀ dákun ẹ bá wa ṣe yẹn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọn ò rí ṣe lábẹ́nú lẹ ti ń ṣe, ibi tó ń pààyàn ni ò jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ gidi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ebi ń pa àwọn èèyàn ni ò tí ì jẹ́ káwọn èèyàn mọ̀. Ṣùgbọ́n pẹ̀lú àwọn iṣẹ́ tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí náà ni ó da ibi dúró in the nearest future pẹ̀lú ògo Ọlọ́run. Brọ́dà mi kan wà tí gbogbo wa máa ń pọ́nlé gan nínú Yorùbá Nation tẹ́lẹ̀. A máa ń pọ́n ẹni yẹn lé gan. Èmi pẹ̀lú wọn wá ní opportunity láti sọ̀rọ̀ lánàá, láti yẹ ọdún yìí, láti sọ̀rọ̀ ti pẹ́ gan. Àwa l'opportunity láti sọ̀rọ̀ lánàá. Kódà ọ̀rọ̀ wọn tí mo fẹ́ relay yìí, mo ti pè wọ́n láti sọ fún mi, torí mo fẹ́ béè lọ́wọ́ pé ẹ dákun sí kí n relay díẹ̀ nú ọ̀rọ̀ tèmi pẹ̀lú yín jẹ sọ, torí ọ̀rọ̀ ọlọ́pọlọ tí ó lágbára burúkú ni wọ́n sọ, tí mo dẹ̀ fẹ́ kí ayé gbọ́, kí gbogbo wa náà jọ digest ẹ̀, ká jọ wò pé ṣé ọ̀rọ̀ wà nínú ẹni tí ẹni yìí sọ àbí bẹ́ẹ̀ kọ́. Mo send message sí wọn orí WhatsApp wọn, mo pè é lórí WhatsApp, mo pè wọ́n ní orí direct line kò lọ, mo pè wọ́n lórí WhatsApp kò lọ. Bóyá ibi tí wọ́n wà, bóyá kò sí network ni. Mo dẹ̀ fẹ́ ṣe fídíò, mo dẹ̀ fẹ́ kọ́rọ̀ yẹn wà nínú ẹ̀. Ẹ dákun, màá fẹ́ gbogbo yín ni ẹ mọ ẹnìkan tí a máa ń pè ní Bàbá Aliu. Nígbà tí Bàbá Aliu wà pẹ̀lú wa, ẹ mọ gudugudu méje yàyà mẹ́fà tí wọ́n ti ṣe nígbà tán wà pẹ̀lú wa. Gbogbo yín náà lẹ mọ̀ yẹn.
so ṣùgbọ́n ọ̀rọ̀ tiwa ìgbà tí ọba ti ń ṣe nǹkan tẹ́yìn tí wọ́n ń fẹ́ nìkan ló ń ṣe dáadáa tó bá ti lè ṣe mistake kan tàbí nǹkan táwọn consider to be a mistake tí kò tiẹ̀ ṣe mistake rárá but táwọn consider to be a mistake wọn ò ṣe dáadáa rí nìyẹn so máa yí èmi pẹ̀lú wọn wá jọ sọ̀rọ̀ so mo kàn fẹ́ play díẹ̀ nínú ọ̀rọ̀ tí èmi pẹ̀lú wọn jọ sọ so bàbá Aliu ẹ má bínú torí Ọlọ́run mi fẹ́ kẹ́ ẹ bínú torí ó yẹ kí n bá yín sọ̀rọ̀ kó tó di pé nǹkan tí mo fẹ́ relate pé màá relate ẹ̀ so ẹ sún sẹ́yìn díẹ̀ ẹ sáà mọ̀ pé mò ń ṣe kinní lọ ẹ má bínú jàre ẹ̀yin èèyàn mi àwọn tó ń sọ̀rọ̀ lẹ́yìn mi ni mo bá wí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀ bàbá Aliu yẹn ó ti ṣe dáadáa wọ́n ti fi orí jágbó fún Yorùbá Nation sẹ́yìn rẹpẹtẹ bọ́ ó yà mí lẹ́nu bọ́rọ̀ èmi pẹ̀lú wọn ṣe dọ́gba máa kàn ra play díẹ̀ kékeré nínú nǹkan tèmi pẹ̀lú wọn jọ sọ ẹ dákun ẹ gbọ́ bàbá Aliu ẹ má bínú torí Ọlọ́run torí mi ì tí ì sọ fún yín pé mo fẹ́ play ẹ̀ bọ́ mo ti pè yín mi ò reach yín ni ó dẹ̀ wù mí kó bá episode yìí lọ ẹ̀yin èèyàn ẹ dákun torí Ọlọ́run ẹ gbọ́ nǹkan tèmi pẹ̀lú wọn jọ sọ a sọ̀rọ̀ débì kan ẹ kàn gbọ́. Gẹ́gẹ́ ní Lagos State ní local government ní ministry ibo wà mẹ́bàá mú ẹ lọ sóńdó ní ministry ní local government. àwọn náà sọ̀rọ̀ yẹn o bàbá Aliu ló sọ̀rọ̀ yẹn. so àwọn pọ́blẹ́mù Tinubu ilé gangan tó yẹ ká sọ̀rọ̀ ìyẹn lèmi wò pé ló yẹ káwọn èèyàn dìde pé bó la fẹ́ sìn yẹn sí. ọmọ fi ṣe program kan pẹ̀lú bàbá àrùkọ rẹ̀ mo sọ pé mo pe title rẹ̀ ní come and occupy your space. bẹ́ẹ̀ni èmi náà wò ń báyìí. wọ́n ti mú mi pẹ̀lú ká occupy space wà ní pé ní now ó yàtọ̀ sí pé bóyá mo wá. ẹ má bínú ọwọ́ mi ló tẹ̀. mo sọ pé mo sẹ́ndì ó sábúrò mi ní 10 million mo fún ní 5 million ó kó yẹn jẹ ni ó kó bá wa lè ó kó yẹn jẹ ó yàtọ̀ ẹlẹ́ yàtọ̀ tí mo mí pẹ̀lú occupy your space ni pé ní ẹni tó wà lókè òkun tó lóun fẹ́ òmìnira fúnra àwọn ó lóun fẹ́ ìlọsíwájú fúnra àwọn ó sì rẹ́dì láti fìlú yẹn lẹ̀ kò rẹ́dì àti wálé ní fine kí ló mú un lọ́wọ́ pé kó má investment tèmi ń sọ investment gẹ́gẹ́ bí Oòduà investment up to today Oòduà investment ń bẹ tó sì wà nílẹ̀ Yorùbá. bẹ́ẹ̀ni wọ́n á ní ká fún un lórúkọ látàrí Awólọ́wọ́. wọ́n ní ká fún un lórúkọ pé ní Yorùbá diaspora investment. ṣẹgbọn. Yorùbá diaspora investment á wà lọ rẹ́gísítà orúkọ yẹn ẹ máa wá rẹ́gísítà rẹ̀ yín ò mí ní pé bí ẹni tó bá wà ní diaspora nìkan ló lè participate ń bẹ̀. ẹ máa wá rẹ́gísítà rẹ̀ àti company gẹ́gẹ́ bí Oòduà investment ṣe wà. kí ni tó wà ṣe nítorí máa ṣe ni pé ní wọ́n máa wá bá gbogbo àwọn èèyàn sọ káàkiri àgbáńlá ayé ẹni tó bá ní interest sí building materials àwọn iron ni àwọn kílókọ̀ rẹ̀ ti jẹ́ auto mechanic ni yóò wà láwọn branches tó ń kúrìsì agriculture ni estate ni yóò wù branches car company ni so company tá a ti sọ yìí kì í ṣe company pé ẹnìkan kó jẹ náà nítorí túmọ̀ sí pé ní ẹ jẹ́ kí n mú example agriculture wà nísìn how I develop a blueprint. Àwọn tí wọ́n sọ ìwé rẹ̀ sí wàhálà tí mo ti ṣe o how I develop a blueprint how I develop that blueprint on agriculture ẹni tó bá wà ní ìlú òyìnbó tó bá yẹ pé ní ó ń dáko nílùú òyìnbó tó jẹ́ ọmọ kóòtù òjìrè irú àwọn yẹn láwọn àtàkùn òkè ẹ dákun ẹ̀yà wà ní ọpọlọ. bóò lẹ ṣe ń ṣe wálé ọpọlọ nìkẹ́ ìyá wa wọ́n wà nínú kọ́mítì àwọn náà wá develop blueprint lórí tomato pepper onion gbogbo nǹkan wà àlùbọ́sà wọ́n ṣe yẹn báwo ni wọ́n ṣe ń gbìn náà ní tìgbàlódé ọgbọ́n ni wọ́n dá báwo ni wọ́n ṣe ń ṣe tọ́ba gẹ̀ẹ́tì yẹn blueprint tọ́ba ṣe yẹn wọ́n á náà pé owó tó mọ̀ tó ní o fẹ́ participate níbi eléyìí bóyá ẹ̀ contribute owó ẹ wà lọ meet ìjọba pétọ gọ́fúnà Ọ̀yọ́ state o investment la gbé wáyé o láti diaspora àwọn ọmọ kóòtù òjìrè ẹ fún wa nílẹ̀ ẹ dákun sínú gọ́ọ̀mẹ̀ntì náà nínú ìtọ́ ń bọ̀ àwọn ọmọ Yorùbá wọ́n fẹ́ invest sí ìlú ẹ̀ ẹnìkan sọ pé bàbá àdé ẹ má gbé yẹn wá o gọ́ọ̀mẹ̀ntì kí ni whether you like it or not nígbà tí èdè pé orí gọ́ọ̀mẹ̀ntì yìí ò pé tó gbọ́ pé àwọn tó wà ní diaspora fẹ́ invest sí state yẹn ṣé employment opportunity kọ́ ló bá di ṣe yẹn ni. ṣé tá a bá rí Yorùbá Nation gan gbà ní gọ́ọ̀mẹ̀ntì.
àbí tá a bá ráwọn èèyàn tó lè líìsì wa mo ní ilẹ̀ yẹn tó máa ń ṣe soil test tó ń discover pé n tó lè jáde nígbà yẹn lọ́nà níwà bá gbà tó wá tẹ̀ wàrà di pé ó ní ìdìbò ọ̀hún kan pé wọ́n fẹ́ rí láìpẹ́ lórí pé ojú àbíyàn kan ó gbé bọ́ọ̀hún síbẹ̀ kó wá ṣe ní tìgbàlódé gbogbo ẹ̀ tó bá wọ́wọ́ síbẹ̀ yẹn àwọn èrè oko tó bá wá ń jáde wọ́n máa wá ṣe à profit àwọn tí ó wà ti tẹ́ńbẹ̀ àwọn Àgbẹ̀kọ̀yà Oòduà DOPC ni wọ́n pè wọ́n ní gbogbo àwọn yẹn. àwọn ọdẹ nǹkan kan gbogbo ọbẹ̀ yẹn. pé àgbẹ̀ ni wọ́n bẹ́ẹ̀ sì ni security fún ni wọ́n. ní gbogbo orú bẹ̀ yẹn. mo ní bẹ́ẹ̀ náà ni ó kọ lẹ́tà sí gọ́ọ̀mẹ̀ntì Lagos Èkìtọ̀ a fẹ́ ṣe computer village o àwọn náà fẹ́ computer village Yorùbá computer village Yorùbá auto mechanic Yorùbá spare part village gbogbo nǹkan kan ní gbogbo tí ìbò ń ta yẹn kí ọmọ Yorùbá gbogbo tó kọ̀ táwọn yẹn bá dà kọ́ ọmọ wa kó àwọn spare part yẹn àwọn engine tó ta engine bá kọ́. ẹ wo tí ìbò ń fojú Yorùbá rí ládìpọ̀. wọ́n wá wá àwọn yẹn bẹ́ẹ̀ láti Ìbàdàn ní o bóyá láti Ìbàdàn ní o bóyá láti Ọ̀yọ́ ní o bóyá láti Èkìtì ní àti lọ́nà tó bá ti jọmọ Yorùbá tó wọ́n nípa bọ́ọ̀tì àwọn spare part wọ́n máa gbà wọ́n ṣiṣẹ́. so tẹ́mi bá fẹ́ ra engine Toyota nísìn omi ni pé bóyá mo wá ń gbé káàṣì lọ pé òní o mo fẹ́ ra engine Toyota. bẹ́ẹ̀ni. we are not dealing with cash. yes. n ta máa ṣe ni pé ní engine Toyota tí mo fẹ́ rà wọ́n ti máa ti mọ iye rẹ̀ tí mo ti wò kó ti wà pa kí ni wàá kàn ṣe máa kàn sanwó sí àkáǹtì company ni. so na wíjì pé ní ẹni tó wá ẹ̀ẹ́dì bẹ̀rẹ̀ gan òun náà deal with cash. bẹ́ẹ̀ni. òun deal with cash then àwọn tó lọ wá monitor kìíní ó jẹ́ àwọn tí ó bá wà ní diaspora tó jẹ́ kìíní àwọn ni wọ́n lè máa control wọ́n lè access sí owó lọ́dẹ àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ kò ní ní access sí láti owó di cash. nígbà tó bá bẹ̀rẹ̀ sí ẹ̀ mọ̀ tí ń gba iṣẹ́ mọ́ ibo lọ́wọ́ nìyẹn. ẹ bá rí mo ṣe ti analysis nípa àwọn kìíní yẹn irú tẹ́lẹ̀ rò pé yẹ kájà fún un gbogbo tí ibo ń tà yẹn nílùú kọ́lá bó ṣe yẹ òkú ìkànnì gbogbo tó bá wù kọ́ máa tà gbogbo yẹn ló yẹ kí Yorùbá náà bẹ̀rẹ̀ rẹ̀ gbogbo oṣù sáàtì ọ̀sán tó ń gbà mọ́ ọ lọ́wọ́ ibẹ̀ wọ́n ti mọ̀ pé ní yes orí Yorùbá ti pé nìyẹn ẹ̀sìn yẹn lẹ́ẹ̀fẹ́ gba Yorùbá nìyẹn tó bá ní sọ. ok ẹ wo wọ́n ti máa sọ̀rọ̀ ìjọba bí ẹni pé kò gbọ́dọ̀ sí nǹkan tó ń jẹ́ ìjọba mọ́ síta bá gba Yorùbá nation ṣé kò lè sí ìjọba ni. àbí. kódà Yorùbá kọ para wọn náà. wọ́n kọ́ para wọn náà torí ìlú mi ló kàn ìlú mi ló ṣe kìíní kan yẹn ìjà yẹn kọ́kọ́ lọ rẹpẹtẹ náà. ẹ bá ka kí ni ìwé tí mo ṣe tí mo pè ní answers to frequently asked questions concerning Yorùbá nation. ìyẹn bí mo ṣe ìwé yẹn wà káàkiri ìwé yẹn wà lóògùn ó wà lọ́yọ̀ọ́ ó ló àwọn kan tá a kó fún torí àhà ibi tí wọ́n ti ń ṣe lecture tó bá ti pè mí àmọ́ lọ sí ẹ̀ta àhà ń bẹ̀ gbẹ̀gbọ̀n tó yá tí wọ́n ń ṣe pálapàla mo fi ní ẹ̀tọ́jú kí ní ìpamọ́ ó máa padà wúlẹ̀ mọ́ àmọ́ fẹ́nìbọ̀dì ẹ̀rọ àkópamọ́ tó wà nínú ìwé yẹn ni pé lápèjúwe nísìn ẹlòmíì lè béèrè lọ́wọ́ yín pé ní ẹlẹ́nfẹ́ Yorùbá nation ìyàwó òun Ìgbò ni ṣé kò wọ́n á lọ lù pa mi ṣé kò wọ́n ṣe léṣe ni àǹfà ti wà ń bẹ̀. brother mi ò ẹ má bínú torí Ọlọ́run ṣẹ́rí bí mo ṣe máa ń sọ̀rọ̀ lọ́wọ́ Amẹ́ríkà ni mo wà so mo dẹ̀ ń lo kíní inú ilé ìní kíní íńtánẹ́ẹ̀tì inú ilé wọn nígbà yìí. ẹ wo ẹ jẹ́ kí n fi mọ bẹ́ẹ̀ yẹn ẹ dákun ẹ gbọ́ ọ̀rọ̀ ọlọ́pọlọ tí bàbá Aliu sọ ẹ dákun ta ni ó máa gbọ́rú eléyìí tínú rẹ̀ ò ní dùn ẹ̀yin ọmọ Yorùbá ẹ dákun ẹ jẹ́ ká kóra wa jọ ẹ jẹ́ fìmọ̀ ṣọ̀kan ẹ jẹ́ káwọn èèyàn kan díẹ̀ tiẹ̀ dìde irú blueprint nǹkan tí ẹni yìí sọ yìí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ká tiẹ̀ bẹ̀rẹ̀ ń bì kan torí pé òkè àti ìrìn tá a fẹ́ gbàgbà ìyapa ẹnu ti pọ̀ jù nígbà tá a bá rí ìgbà tán sáà ní máa para wa náà lórí òmìnira yẹn náà ni ṣé kìí ṣe pé àmọ́ wa padà lọ para wa lórí òmìnira tá à ń bẹ lọ́hùn fún yìí náà tó bá tẹ̀ wá lọ́wọ́ tán so ìhun ni mo sọ pé ibi tá a bá fẹ́ gbin igi ọgbọ́n sí igi àbámọ̀ tó bá wà ń bẹ a gbọ́dọ̀ tú so ẹ jẹ́ ká bá nísìn iṣẹ́ táwa ń tírú èmi àtàwọn èèyàn kọ̀ọ̀kan ṣe lọ́wọ́ sí ni pé àwọn nǹkan tó bá ti jẹ́ bí ìwà tí ò dáa ká complain lórí ẹ̀ ká máa jẹ́ kí àwọn ọmọ Yorùbá ó sá fún àìdáa yẹn so that by the time tọ́lọ́run bá tiẹ̀ wá ṣe òmìnira tá à ń pariwo yìí náà tá a bá gbà tán àní níṣòro rẹpẹtẹ kò àti gbogbo àdójúkọ tó yẹ ká rí ńgbà yẹn àti wá solution rẹ̀ sílẹ̀
á ti wá solution rẹ̀ sílẹ̀. So irú ìwé yẹn ń sìn, kí ló dé táwa bíi mélòó kan tá a kóra wa jọ ká bẹ̀rẹ̀ lórí ibi tí ẹni yìí sọ yìí. Ìyẹn ò dí nǹkan tá à ń wá lọ́wọ́, ìyẹn ò dí struggle wa lórí pé a fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá, ìyẹn ò dí lọ́wọ́. Àwọn kan wà tí wọ́n máa ṣe yẹn lọ, nítorí pé bá a bá rómìnira ilẹ̀ Yorùbá náà, ẹ wo nǹkan tí ẹni yìí sọ yìí, ẹ wo tí ó fẹ́ tì wá, ẹ wo tí ó fẹ́ tì ìran Yorùbá, gbogbo ẹ̀ lórí Yorùbá náà ni bàbá Aliu ń sọ̀rọ̀ yẹn lé lórí. So nǹkan tọ́rọ̀ yẹn ṣe wù mí, tí mo ṣe believe pé mo fẹ́ sọ, tí mo ṣe láti sọ lẹ́yìn wọn láì tí fún mi ń go ahead nìyẹn. So ẹ̀yin ọmọ Yorùbá, ojú òní tì wá, àní fojú sunkún ara wa. Ibi tá a bá dé lónìí, tẹ́rí enough is enough. Kò sí nǹkan kan tá a fi lè bá àwọn ará àbí ṣe. A kì í ṣe àti ẹ̀fíbi kankan jọra ní àṣà, ní ṣe, ní wà, ní gbogbo ẹ̀. Kò síbi kankan tá a fi jọra wa. The best thing láyé ó ní pé kí kálukú lọ ń lọ ẹ̀. Bàbá tiẹ̀ wá tí ìrí tó tá nation gbá o, okay, kí wọ́n dẹ̀ regionalize ẹ̀, ká padà sí bí ìgbà ayé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ń jọ sí. Ṣe bí regional system ni Ọbáfẹ́mi Awólọ́wọ̀ fi ṣe tó jẹ́ first in Africa and some Europe nígbà yẹn. Ṣe bí regional ni. So ẹ jẹ́ ká padà síbẹ̀ yẹn. Mi ò bú ẹ̀yin tẹ́ ní ẹ̀hún fẹ́ total Yorùbá nation, mi ò bú yín. Nǹkan tẹ́ ń fẹ́ náà dáa, ṣùgbọ́n káwa náà ti ẹ̀ wò pé òkè, tí a bá ti ẹ wo iye ọdún tá a ti ń fà yẹn, gbogbo struggle wa lórí afẹ́ Yorùbá nation, tó bá jẹ́ pé orí pé restructuring la fà á sí, wàláì a lè fà á tó bẹ́ẹ̀ yẹn tá fi ní restructuring. So tí wọ́n fi restructure wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run yín èèyàn, ojú òní tì wá, àní fojú sunkún ara wa. Ibi tí màá wá síbi ìdánudúró lórí episode eléèlé pẹ̀lú ògo Ọlọ́run very very soon, màá tún omi ò tún jáde. Then mo wá fẹ́ ṣe ìkìlọ̀ kan, unlikely pé kó jẹ́ lọ́la tàbọ̀túnla, màá rìlíìsì fídíò kan lórí Tibetan tí ẹ gbọ́n tẹ́ tí ìgbọ́ rí láyé. Ṣùgbọ́n mo fi àsìkò yìí sọ pé màá jẹ́ kó di ọ̀túnla, màá jẹ́ kó di òní ní Monday, màá rìlíìsì ẹ̀ láàárọ̀ Wednesday. Tí Tibetan ò bá ṣe nǹkan kan láti èní títí di àárọ̀ ọ̀túnla yẹn, ní tí mo fẹ́ rìlíìsì ti wà nílẹ̀ already. Tí ò bá ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ owó ọmọ yẹn lẹ́nu òní sí ọjọ́ Wednesday, màá gbé eléyìí jáde. Àwọn tí ìgbọ́ rí, tí ẹ lè ever believe pé ẹ lè gbọ́, episode kan ni. Ṣùgbọ́n mo ní irú ẹ̀ tó tí ò less than 15 episode tí bá ní kí n máa lo gbogbo ẹ̀jọ́. So ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́, ẹ̀yin tẹ́ ẹ máa ń bẹ̀bẹ̀ fún, tẹ́ ẹ máa ń bẹ̀ mí fún, ẹ tètè sọ fún un sìn kó jáde. Ó ní right láti jáde sìn, sọ láti sọ pé okay o, specifically ọjọ́ báyìí gangan ni mo fẹ́ sanwó yẹn. Tí ò bá ti sọ, tí ò sọ lénìí, tí ò sọ lọ́la, tó bá di ọ̀túnla pẹ̀lú ògo Ọlọ́run máa jáde fún. Ojú òní tiwa, á nípàdé ayọ̀. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you very much.